ọpẹ lo ye ho baba olore yugo ye ho olorun oba hosanna ye ho ese o baba. I just want to say baba o ese. I just want to say baba o ese. Oshuba rere o oba ta ori tan ri sewo re oshuba rere o kabesi oba ogbojo oba pani oba dani oba shoni loye to wa eto yin ogugba lati le ise castet tv emi omo yin ore yin aburo yin betimo belmo omo mi kazin sewa beto yi lo ija dalagba anpala bona eto wa eto yin ogo igbala alejo mi ti gba fun lose yin e mo won daada lo eto wa e ma pon ni mama wa mama wa ma won ton le fe mo oruko yin oruko mi ni prophetess Esther Abiola aka mama wa mama wa o ti pa tin ni eto a dupe follow that tin pe tin je wa to en te wa le o yo ke mama wa la wa ka ti o ife en te wa le awa won kon lo si to yo ke won ni ani ka wa so yo kan ah lo yo kan wa logun state ani a ma dibe leni a le wa dibe awa ma wa ti kon awa e ka wa ta kun ti le e ro asan e se gun e se e kun ama ka be eto ti wa a believe pe adura fi n be eto fo won to wa nle e je ka teri ba ka gbadura baba ni oruko jesu emi memo gbo pe wa ninu irin ajo ti osan yi oluwa gba yen wa adupe ayin logo to dipe tun mu wa ri ojo eni ninu irin ajo program 30 days yi oluwa darapo mo wa agbadura fun gbogbo agbaye emi mo ko fun won lalafia agbaye ko wa ni fokanbale oju oni ti eni kankan wa walaye olorun oni fi wa sile o ni oruko jesu oluwa wa agbo pe eyin e wa ni 30 days fasting and prayer marathon kile o te fi ni e fe se 30 day fasting marathon prayer. God bless you sir. Loruko Jesu ile ise yin a ma dagba si. Amen Jesu. Adigi araba. Amen Jesu. Adina. Amen Jesu. Ohun ti mo ri ti mo fi faramo ipe ti Olorun fi pe mi fun irin ajo 30 days ni gbogbo ododun every March 1 to 30. Ohun ni pe Olorun pe mi ni ojo yen Oluwa so fun mi wi pe ki n bo hun pade ninu adura ojo meta lai ri orun lai je lai mu fun ojo meta mo de wa ninu ile mo ti gbogbo lekun mo ti window fun ojo meta yen ibe ni mo ti gba majemu 30 days yen wi pe omo mi ma gbe majemu 30 days ile e lowo lati ma gbadura fun gbogbo agbaye ko de ma ba mi pade ninu awe lai jata lai jepo lai je iyo omi atoyin nikan ni ki ma mu fun odidi ogbon ojo adegbe ma kini akori eto yi akori eto ti irin ajo 30 days todun yi ni idasi lati orun ti Olorun ba dasi aye eniyan lati orun irin ajo eniyan a dara for example boya anla isoro kan koja ti a ba le pe Olorun a dasi lati orun tori pe o je ohun nikan la le pe taba ni ka wo sotun ka wo sosi Nigeria gan ni lo idasi lati orun ile kokan ni lo idasi lati orun ijo kokan ni lo idasi lati orun ebi kokan ni lo idasi lati orun awon odo to wa ni tanisin won aye won ni lo idasi lati orun irin ajo emi ati yin ni lo idasi lati orun idasi lati orun ohun ni akori title ti odun yi ohun ti Olorun ba de dasi o soro
ki okukun gba ise se ohun ti olorun ba dasi oto o le bori ohun ti olorun ba lowo si okukun o le ri ise se won le sapa sugbon won o le bori ohun ti olorun ba dasi won le fowo ago seyin sugbon ago yen ma de bi to ye ko de ti olorun ba de ti dasi a je ki irin ajo yen ko kuro lowo alagbara ton yo aye eniyan lenu alagbara ton yo aye elenu wa kuro lowo won idasi lati orun o je ipa pataki to ni se ni gbogbo agbaye lowo lowo ati ninu aye wa ibi ti olorun ti ni ki yo akori title yen jade ni odun yin ni Joel 2:18-19 nigba na ni oluwa yo jowu fun ile re yo si kaanu fun eniyan re nitoto oluwa yo dahun yo si wi fun awon eniyan re wipe wo wo emi o ran oka ati oti wine ati ororo si yin a o si fi won te yin lorun emi ki yo fi yin se egan mo laarin awon keferi praise the lord oluwa ba wa da majemu simi ati si iwo to nwo mi lowo lowo ati si gbogbo agbaye patapata ati si ile kokan ijo kokan iko kokan iriju kokan ise kokan office kokan ati igbeyawo kokan wipe ohun ni oluwa olorun awon mogun ohun ti ba wa da majemu pe ohun yo ran oka ati oti wine si irin ajore kon so ti wine ta nra o bi ko se idasi lati orun wa bi ko se itelorun lati orun wa bi ko se ibukun lati orun wa bi ko se ojurere lati orun wa bi ko se isegun ati abo lati orun wa oluwa wa ba wa da majemu ninu irin ajo ogbon ojo yi wi pe ohun a fi ohun gbogbo te wa lorun a fi te e lorun ohun to n se wahala si yen to n sara si osun to n sare sosi nitori ki aye re ko le nitumo yen idasi lo nilo mama idasi lo nilo baba lati be rin ajo aye e a fo ohun gbogbo te e lorun o n sise ko to ko ka idasi lo nilo lati orun lati be yanju isoro yen a be idasi mami kan you no need to look back o nilo lati boju eyin ohun to ko nidi ni pe ko pi olorun you need to call your god then your god will answer your prayer adasi abe gbe ise re yen abe dasi ato esona ona ti o yi eyen irin ajo e ti de ni opolo ru abe to opolo yen wa wa oke o ni ronu mo o ni rin ninu irin inu aginju mo o ti rin ninu aginju awon mo israeli nigba tolorun o ti dasi irin ajo won won ri ninu aginju irin ajo just only 40 days won de rin ajo yen nigba ti owo olorun o ti kun aye won ti o ti dasi won rin ajo yen for good 400 years gbo mo be soro losan yi idasi lo nilo lati orun to ba ti be dasi soro aye e pare idamu aye e pare o ni ni isoro mo mo gbadura fun e loruko jesu anu agbi edide awon ti a pe wa tori irin ajo yen di mejo leni lenu aije aimu mo wa ninu irin ajo 30 days o pe mejo leni today is 8 in this 30 days program ti olorun pa alase fun mi pe oyin atomi nikan ni ki ma mu awon ti won je baba fun wa ninu irin ajo program yi won je kan nu awon alase CSC baba mi Kayode Adio Atamatase awon to wo to yin waka se wo so le ki ni se le ba yin so pe o ni mi yo se le ba yin so saye wa se aye wa lati pe mi ma da won lohun olorun ade to mi sona lori ohun ton la koja ato ohun to n pa won lekun am I wise
ugo won to ma wo eto wa oko lo mi lo ma sukun fun omo kan sukun visa elemi sukun we igbelu wo eto wa won de bi ko to ma wo eto yi olorun ma wi be de ma se be ejo ba ojo do ade won lo iwo to nsukun lori omo boya o ti wole oko lati ojo to ti pe boya o ti rinrin ajo o igbeyawo o ri oko gidi boya aya ni ti e o ni aya boya o ti e wa ni aya sinu ile ko fi e lokan bale boya o wa ni oko o ni ifokan bale lori oko boya o dale isele kokoro ajenirun ti wonu ile ise yen boya o fe rinrin ajo lo si oke okun boya n de pada ni embassy ni gbogbo igba to ba lo boya o ti e nlala o n ba re loke o n jabo idasi lo nilo lati orun ti olorun ba ti dasi anu ayanju isoro yen wa di e fi ayo loko wa fi ayo bimo wa fi ayo lo si ilu oyinbo wa fa ayo se aseyori oke giga to tin gun to n jabo yen wa de fi ayo gun wa fa ayo se aseyori je ka gbadura baba ni oruko jesu arugo lailaye agbe yin ga yin aso pe se fun ori ofe ati anu ta ri gba ninu irin ajo 30 days yi eni lo pe ojo mejo today's 8 ti olorun ti pa lase pe omi ati oyin nikan ni kin mu fun odidi 30 ojo mo wa sure mo pa lase sinu aye yin loruko jesus ohun to n pa yin leku to n gbomi je loju yin boye o ti ro re pin boye o ti e wo n pe abadure o ti e gba mo mo lo ma jemu irin ajo 30 days loruko jesus ekun eja si eri gbogbo n to n pa lekun o ja si ayo o ni sunkun mo ma jemu ta fi pe mi ma jemu 30 days yen loruko jesus onomi ji enu afun mi ni ma jemu kan ni ori oke eri o ni odun yen lohun ni year 2013 wi pe gbogbo adura ti n ba ti gba ki ma gbe ago ma jemu le ori mi ki ma pe ohun olorun mo wa gbe ago ma jemu le ori ara mi loni mo da ipe mi po pelu ipe apostle ayodele babalola mo da ipe mi po pelu ipe baba mi kayode adiyo atamatase loruko jesus oya ko ori anu gba loruko jesus orun anu si fun o ohun to n gbo mi loju eyen o ja si ayo mo da ipe mi po pelu ipe baba mi gbele yi loruko jesus oya o tun sunkun mo mo na o tun sunkun mo arugbo ojo gbo mi lo gbo mi je yen o gba o so di ayo fun e ma jemu 30 days o no mi ji enu o wa ni ayo idasi lati orun o dasi oro e o tun sunkun mo o ni oruko jesus oluwa wa ami awon to wo yin ma se le pe number yin fun won number ti won le pe mi si number ti akoko ni 070-66-08-5238 WhatsApp number mi niyen ti won le pe mi si glow number 090-59-45-1400 ori oke ti olorun mu mi si o wa ni ilu odo iselu ni ogun state awa ti a ba n bo lati boya ikorodu boya lati eko a le wo moto to n lo si agbowa after imota agbowa ta ba de agbowa a gbe bike to n lo si odo iselu ni ogun state ni odo iselu awa ti a ba n bo lati talking boya epe boya ijebu ode boya ibadan awo moto abole ni agbowa agbe bike to lo si odo iselu ori oke mama white boya n bo lati isagam boya fe gba ibadan wole awo moto to lo si isagam abole ni isagam road abi abagbe moto ara wa wa agbe moto yen lati isagam tabi aba fe gbe bike agbe bike ni isale oko ni isagam gogan te ba ti so pe odo mama white ni odo iselu a kan awon ilu kan ni ka to de ode lemo ta ba de ode lemo
awa ta nbo lati ode lemo ori oke mama white gbogbo ala mo ori oke yen ni ode lemo god bless you awon ton wo eto yin eto wa gbogbo lati be se cast tv fe so fun mama mo fe so fun won wi pe idasi lati orun o je gbongbo ninu aye eniyan idasi lati orun teyan ba le gbe aye e le olorun lowo bi mo se gbe aye mi le olorun lowo bibeli o so fun wa wi pe a o ni la isoro koja baba sugbon so fun wa wi pe ka tujuka olorun ti segun aye fun wa emi ti en wo ni ori eto yi leni mo je en to la opolopo isoro ati ogun koja sugbon nigba ti mo ti gbe aye mi le Christi lowo Olorun da si oro mi lati orun maje mo apostle ayo babalola o wa nfo un ninu aye mi mo dupe lowo olorun ipe ayodele babalola mo de dupe lowo olorun emi awon woli patapata tori pe won ti mi leyin ninu irin ajo mi sugbon I thank God for my life today to all my daughter fun awon omo ti olorun fun mi won duro ti mi nigbati mo nla isoro yen koja awon omo mi o fi mi sile mo de dupe lowo baba mi baba gbele yi won tun duro ti mi pari pari e mo wa dupe lowo baba mi kayode adio atamata se won je aladuro fun mi aladuro fun mi mo ma nko ni kan wi pe oni duro mi e se o oni duro mi e se o bo ba je niyan lo duro ni won ti ma soro bo ba je niyan lo duro iyan ti sa lo bo ba se niyan lo duro iyan ti ma siregun oni duro mi e se o mo dupe lowo olorun ninu ipe baba mi kayode adio atamata se nitori gba ti mo de ori oke yi won duro fun mi gege bi baba alanu mi olubadamoran ti olorun to nlo fun mi ni akoko yi ati titi lai lai to eyin ton eto wa lori eto yin ogugu ati le se castet tv emi na ma yo eyin ma ba ma yi ku nbe odigba pona May channel of joy, I all day, I am blessed. Ibuku moje, money ibuku so far. I am light, I have light, I shine bright, imole tiwa.